tó bá sọ bó ṣe. Kò máa dáná láyé mọ́. Ṣé wọ́n mọ̀ kó gẹ̀ǹgẹ̀ mi tẹ́lẹ̀? Ṣé wọ́n fún ẹ mọ̀ kó gẹ̀ǹgẹ̀ mi tẹ́lẹ̀? Ìjọba kó omi yẹn dẹ̀ tọ́ gbogbo ara mi lọ nísàlẹ̀. Ìtọ́ dẹ̀ ti mọ̀ mi. Omi yẹn fúlọ̀ṣì gbogbo ẹ̀ débi abẹ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ náà? Ó ti bójú mi jẹ́ ẹ̀mí tí mo kọ́ òyìnbó láti. Kí ló ṣẹlẹ̀ náà? Àti ní sùúrù tó náà kí ló dé? Ẹ má bínú. Ọ̀dẹ̀ ká má bínú dẹ̀ gbọ́dẹ̀. Ẹ má nà wọn alágbàwí. Wo wèrè tó gbá mi lọ́wọ́ yìí o. Ẹ ti kanra jù kí. Mo kanra ṣìwò ni. Àfilẹ̀ ń kọ́ ló kanra o. Àwọn tó wà nínú ayé náà kanra o. Wọ́n kanra jáde lìwọ́rí o. Wo bí ọjà Bódìjà ṣe rí yẹn. Bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó lọ́jà Bódìjà, wọ́n kéré sí àwọn tó nájà lórí ẹ̀. Wọ́n kú o. Wọ́n ń nájà lórí rẹ̀, wọ́n máa lọ lórí ẹ̀. Wọ́n lè ṣe wàyí, búrá àti pátá ló ń tà lórí ẹ̀. Wọ́n ò tajà gidi, bẹ́ẹ̀ pátá, àwọn páàdì ọmọ kéékèèké tọmọdé, àwọn pápásì àwọn ọmọ, àwọn tó ń tà lórí ẹ̀. Ẹgbín ló ń tà lára ẹ̀. Ọjà ló kì í ṣe wèrè. Ọjà ló sì ṣe wèrè. Pé mo fẹ́ yá kọ́ọ̀pù. Alágbà kí ló pè é? Wò ó dàbí pé ogolé mi ò lè sẹ́tù. Wọ́n mú wọn ṣe wèrè. Má sọ bẹ́ẹ̀ kó ṣe wèrè lé tó dúdú tí aṣọ tẹ́lẹ̀ aṣọ dúdú ojú dúdú. Ẹ tó wá bẹ́ẹ̀ bá mi jà ní. Tó kì í ṣe wèrè bó ṣe wà. Àlàyé jẹ́ ká lọ. Èlò lówó mi. Mo gbọ́ mi. Èèyàn gidi ni àsọ̀rọ̀ ṣe kí n gbé ọ̀pá dúdú sórí tọ̀dọ̀ mi. Ọ̀pá wèrè wò. Èlò lówó tí mo ti dàgbà mo rò pé bóyá èèyàn gidi ni ẹni tẹ́lẹ̀ ni. Màmá lọ́dọ̀ yàtọ̀ mi. Mo lè gbọ́jú ẹ tó bá kàn mí lára o. Gbà. Ìbọn náà gbà gbogbo sórí. Jẹ́ ká lọ jàre kán máa lọ ń sìn. Àyè rọ́bì ṣe nìyẹn tó máa gbé bẹ́ẹ̀. Mi ò tí ì lọ sìn, mi ì tí ì lọ sìn. Wo bí pàdí mi jọjọ lọ mú arrest ń bí ni ó máa tó bí ìrọ̀lẹ́ àjọ máa close lẹ́nìí ni. Ibi tí màá jókòó sí ni gbogbo àwọn àlejò ẹ tó bá wá máa rí mi ń bí èmi kọ́ ni màá máa bẹ tajà tó bá ti yá létà. Jọ́sẹ̀ torí tèmi náà ṣe dìde. Torí tiẹ̀ ni wọ́n fi wọ́n lẹ̀ jàre wọn Ọlọ́run ò pè wọ́n lálájẹ́ mi ní. Kí fi wọ́n lẹ̀. Fi wọ́n lẹ̀ ṣó máa mú mi sí àbí kí ló fẹ́? Mi ò fẹ́ kankan mọ́. Mo fẹ́ kankan.